nígbà mo yọ̀ sí Ọlọ́run abiyamọ ọ̀run. Nígbà mo ṣọ̀fọ̀ sí Ọlọ́run abiyamọ ọ̀run. Nígbà mo yọ̀ sí Ọlọ́run abiyamọ ọ̀run. Bàbá mi olùtọ́jú mi ìwọ ló jẹ́ n gbáyé. Nígbà mo rán kọ̀rọ̀ délé ọ̀tá bàbá ṣọ́ mi. Nígbà mo dọ́bẹ̀ mu ọmọdé ò mọ nǹkan kan bàbá ṣọ́ mi. Bàbá mo yín o tóró dá mi sí bàbá ṣọ́ mi. Bí mo ṣe ń dúpẹ́ bàbá ò ṣe o, bí mo ṣe ń yìnyán bàbá ò ṣe o, oore rẹ nílé mi bàbá ò ṣe o, oore rẹ láyé mi bàbá ò ṣe o, oore rẹ níṣẹ́ mi bàbá ò ṣe o, ayérayé kí ni màá fi yí Ọlọ́run mi ọba tó dá mi sí, kí ni màá fi dúpẹ́. Ó dá mi sí dòní o, olórí ayé ọpẹ́ mi kò ì tó o, olórí ayé mo yàn o. Ọlọ́pẹ́ máa ń jó, ọlọ́pẹ́ òní máa ń jó ìṣèlú. Onílọ́jọ́ ayọ̀ rẹ̀ ọlọ́pẹ́ máa ń jó. Bó bá ṣe mí ní ìwọ ni ìbájọ sápá ọ̀tún, bá bàbá jọ sápá òsì, bá fi gbogbo ara mi jó. Máyé máa lè rèjì dá mi sí. Ọlọ́pẹ́ máa ń jó, Olúwa tóyìn máa ń jó, ọlọ́pẹ́ onílọ́jọ́ ayọ̀ rẹ̀ ọlọ́pẹ́ máa jó. Ṣé ìwọ lè jó? Jó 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 jó. Ṣé ìwọ lè jó? Ọlọ́pẹ́ ṣé ìwọ lè jó? Ọlọ́pẹ́ òní máa jó. Ẹ ṣé àwọn adúpẹ́ Ọlọ́run wa tó dá wa sí títí ayé. Ẹ má ṣe o Ẹlẹ́dùmarè ọba mímọ́ ọba ògo. Òṣùbà rere o. Òṣùbà rere o. Àwọn kọrin ọpẹ́ gọ̀gọ̀, àwọn kọrin àwọn yóò kọrin ògo. Fọlọ́run tún dá wa láwòrán rẹ̀. Òṣùbà rere o. Ó ṣé ó wá ṣe o Ẹlẹ́dùmarè ọba mímọ́ ọba ògo. Kí ló ṣe tó ń sá fúnjọ́ ṣojú tiẹ̀ ni? Ẹ̀bàrá rẹ̀ ò yá gágá fakọ̀sí. Bí ló ṣe tó ń sá fúnjọ́ no package and form níwájú Olúwa. Ẹ̀bàrá rẹ̀ ò yá gágá. Orúkọ Jésù ní bàbá lẹ́jọ́ tó kọ ayé mi yóò fi ṣẹ́. Ebi ò bá wò tá mi lẹ́jọ́, kí ló kàn mí pẹ̀lú ṣe? Orúkọ Jésù ní mo bá lẹ́jọ́ tó kọ ayé mi yóò fi ṣẹ́. Orúkọ Jésù máa fi fọṣọ, orúkọ Jésù máa fi bora, orúkọ Jésù máa tún gbé mú káyé mi lè dá. Mo fọwọ́ mi kan Jésù, gbogbo ayé ìṣòro mi fọlá. Mo fọwọ́ kan bàbá, mo fọwọ́ mi kan Jésù. Ìṣòro mi fọlá, mo fọwọ́ mi kan Jésù. Ìṣòro mi fọlá. Ó ṣe tọ́dọ̀ ju àdúrà tí mi gẹ́gẹ́gẹ́gẹ́. Ó ṣe tọ́dọ̀ ju àdúrà tí mi bàbá. Ìwọ ló ní màmá jáwé Olúwa. Ìwọ ló ní màmá wégbò. Ó ṣe tọ́dọ̀ ju àdúrà tí mi. Hallelujah. Ó ṣe bàbá aránnibáni ṣe. Ó ṣe ọmọ. Mo fi yí fún wa mẹ́ta lọ́kànjá Jèhófà o. Ṣé bàbá o ṣé bàbá ẹlẹ́rù ní ibi o. Yàjò ìgbà táyé sọ pé ó ti tán ṣebí wọ́n ló gbà mí. Ìgbà táyé sọ pé ó ti tán ṣebí wọ́n ló gbà mí. O ṣeun bàbá ẹ ṣeun, bàbá ẹ ṣeun. Èmi àti Ọlọ́run yóò máa lọ́jọ́ pẹ́. Ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé wa sọ́pà mi. Gbogbo ayé máa rọ́gbọ́ Ọlọ́run o nínú ayé mi. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi o àti nínú ayé rẹ̀ bàbá. Ó ṣé bàbá, ó ṣé bàbá. Hallelujah, hallelujah. Ìyanu máa ṣẹlẹ̀, sọ pé ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù. Àmín.